dé ìtúsílẹ̀ ni. Bó ṣe kéré mọ́ wọn ní jẹ́ kéèyàn ṣe o, wọn kì í jẹ́ kéèyàn rí ṣe. Èèyàn á máa dá ọjọ́ yẹn sí ni. Ṣùgbọ́n ọjọ́ téèyàn bá ríṣẹ́ yẹn ṣe nìyàn bọ́. Ẹ lọ bá mi ra iyọ̀ dídì 7. Ẹ ti kó délé. Ẹ ti kó délé. Ẹ bá mi da ogbó ẹ̀. Ẹ bá mi dà sínú ike white kan tàbí abọ́ white. Ẹ bá mi ṣàdúrà sí. Tí wọ́n bá fẹ́ ṣe pàpàǹbarì ẹ wà ní òwò. Ẹ ṣàdúrà sí. Ẹ ti bá mi ṣàdúrà sí nìyẹn. Ẹ wá padà tú iyọ̀ yẹn dì lọ́nà 7 padà. Pé ẹ máa mú polybag àbí pákó bag. Ẹ fẹ́ lọ kó fún oníbàárà torí ẹ máa lọ fún oníbàárà ni. Oníbàárà ọ̀yọ́ kan lẹ́dẹ̀ máa gbé fún. Nylon bag tẹ́ ti kó sí yẹn ẹ lè fi bó bá ṣe wà lọ́wọ́ ẹ lè fi 500 sí, ẹ lè fi 2000 sí, ẹ lè fi 3000, ẹ lè fi 10,000 sí bó bá ṣe wà lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fi owó lé. Tẹ́ bá ti gbé fún oníbàárà obìnrin, kò bá jẹ́ ọkùnrin ìwọ ló ṣe, oníbàárà obìnrin wàá gbé gbogbo ẹ̀ fún. Tó bá jẹ́ obìnrin náà ló ṣe, oníbàárà obìnrin ni wàá gbé gbogbo ẹ̀ fún. Gbé inú polybag yẹn, sọ owó sínú ẹ̀, ìtagbára ẹ bá ká. Tó bá ti gbé fún, wàá tún wá ìṣèwà fún oníbàárà yẹn lówó. Wàá wá sọ fún oníbàárà yẹn pé owó wà nínú iyọ̀ yẹn o, torí wọ́n gbọ́dọ̀ tú. Ọwọ́ 3 ló gbọ́dọ̀ tú iyọ̀ yẹn. Ẹni tó dì, ìwọ tó tún gbà tó délé, oníbàárà tó tún gbé fún tó tútù, ó ti di 3. Ẹ wá sọ fún oníbàárà pé owó wà nínú ẹ̀ o, torí ó gbọ́dọ̀ tú. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ wá fún mi lábọ̀, ẹ bá mi comment. Ẹ bá mi like, ẹ bá mi share, kẹ́lòmí lè jàǹfààní iṣẹ́ yìí. Iṣẹ́ yìí dára púpọ̀. Atude ìtúsílẹ̀ lọ́wọ́ ibi, lọ́wọ́ àlàkálà, àìríjẹ, àmúbọ́, gbèsè, oúnjẹ ojú oorun ni. Ẹ lọ bá mi ṣe. Iṣẹ́ tó bá tún rò pé kí n tún fi sílẹ̀, ẹ bá mi comment. Ẹ ṣe àdúrà lọ. Ẹ bá mi share. Ó máa jẹ́ fún yín. Gbogbo nǹkan tó bá ti ń lò sára yín, á máa jẹ́ fún yín ní ẹ̀ ní dẹni ilẹ̀. Ọwọ́ yín á máa lọ òkè ní ẹ̀ ní tọrọ jẹ.